Ìwà àròyé mi tọ̀tẹ̀ yìí torí ìwà ló dá lé lórí. Ìwà ṣe kókó sì ṣe pàtàkì nílé ayé ẹni. Òòṣà níwà, bẹ́ẹ̀ ni ìwà lóòṣà. Ibi a bá sìn ín dé ní gbé ní dé. Ìwà lẹwà, ìwà sì tún ni wúrà. Ìwájú fàdákà lọ mo fẹ́ kó yé eyín. Ìwé ẹrúsìn kan ló sọ bó ti jẹ́ níwájú àwọn èèyàn lọ́jọ́sí níbi wọ́n gbé ṣayẹyẹ lọ́balọ́ba. Ọmọ ẹrú tá a ṣe lọ́jọ̀jọ̀ níwájú àwọn bọ̀rọ̀kìnní ló ti jẹ́wọ́ ọmọ àkísà. Ìwà lè gbéni dépò tí ó rò tẹ́lẹ̀ rí. Ó lè sọ ni di gíga láwùjọ èèyàn. Ìwà tí ò sunwọ̀n ní bani láyé jẹ́. Àmọ́ jánukulẹ̀ ọ̀rẹ́ mi. Ó lè kọ́ni lábùkù wáyé. Mo ló lè dójú tì ní. Ìwà ẹni ṣáà ni ìwà ẹni. Bẹ́ẹ̀ ni kò sì ṣe é bò mọ́lẹ̀. Ọ̀pọ̀ ọkùnrin ní ọ̀rẹ́ èèyàn tí ń bá wọn gbàmọ̀ràn. Torí bí baálé ilé bá ròde, ẹ̀tọ́ ni kó wọlé lásìkò. Bó lórí ilé bá sọ̀wà lórí ibú ní kó bọ́mọ. Kò bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọ bó o ti jẹ́. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ kó kiri. Bí o bá dòru gànjọ́ kò ní í wọlé. Ọtí mímu ni bí aláfiṣe. Bó bá yó tán bámú. Amórin ẹlẹ́mu bọnú. Ojúgbà mi tì fún àwẹ̀. Lọ́jọ́ tó ṣubú lulẹ̀ lójúde gbangba. Onílé kejì ló súré wá. Ó wá pé ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ. Ó pé kí wọ́n wá gbé ọ sínú ilé níbi ó ti ń tasẹ̀ bí alágẹmọ. Òkú ìgbẹ́ ẹni àájí kò. Ojú tìyàwó rẹ̀ pẹ̀lú. Àwọn ọmọ rẹ̀ sì ń sọkún. Bẹ́ẹ̀ ni àwọn aráalé ń ké tọ́tọ́. Ẹ wá gbàlagbà yìí bí ti ń ṣe láńgbáláńgbá. Ẹ wá wáyé ọlọ́tí lójúde. Ó tún ti ń tasẹ̀ àgèrè bọ̀ o. Dàgìnìdàgìnì tí kì í ronú. Ṣèrántí ọjọ́ alẹ́ rẹ kó mọ̀ bá jẹ́ ká àbámọ̀. Kó mọ̀ bá dàbí ejò tó kọjá. Ó wọ́ lọ lórí àpáta, a ò rí pa rẹ̀. Ọmọge sọ̀wànù ó mọ̀ ṣe. Kò dájú pé ó lè bá ní kalẹ̀. Ẹ wo sisi tó dára bí egbin. Tí ò wá ṣe é mú yangàn láwùjọ. Àǹtí àsọ̀rọ̀sọbótò ẹnu wa sì mọ́ já wáyà. Kò sẹ́ni tí ò lè kàn lábùkù. Bẹ́ẹ̀ ni kó ṣe jẹ́jẹ́ kò ní í gbọ́. Olórí kunkun ìyá ẹ̀ ló fi jọ. Ọmọ tẹ́yà abílẹ̀ yá jọ. Bàsì jẹ́ òbí tí í so lẹ́rù. Kì í gbàmọ̀ràn rẹ̀. Gbogbo aráalé ló ti bá wọ̀ yá àjà. Bí o fẹ́ràn ẹ̀ lóbìnrin, orugi oyin. Ẹni bá gbé e sílé kó mọ́ sàsùpìyè. Ìyàwó alárédè ńlẹ́ o. Ẹlẹ́jọ́ wẹ́wẹ́ bó bá jẹ òwúrọ̀ tán. Abọ́ sí gbangba mọ́ ṣèké ṣáájò. Ó mọ oúnjẹ tí wọ́n jẹ nílé lágbájá. Ó sì mọbẹ̀ títà mẹ̀dúsè. Kò ṣiṣẹ́ kò ṣàbọ̀, bẹ́ẹ̀ sì ni koróko koródò. Bọ́kọ ẹni bá darí dé lálẹ́, ó tọ́ kó jẹun lásìkò. Obìnrin bá mọ̀kọ́ pọ́nlé àmọ́ ọpẹ́ lọ́dọ̀dẹ̀ ẹni. Bó bá yà lárìnká ń já bàtà kò ní í gbélé ọkọ. Bó bá ròkun tó rọ̀ sábọ̀, á padà wàá dálé mosú. A ti fẹ́ ṣèyí sí o. Ẹni tá a fẹ́ níṣu lọ́kà tí ò buyì kún ni. A ti fẹ́ kó rẹ ẹni yọ síta nínú ọ̀fìn tá a ti jìn. Ọmọdé àdúgbò yìí ẹ tètè wá. Ẹ wá gbọ́rọ̀ tí máyéyẹ ni. Ọmọ mi dákun bọ̀ wá sílé. Tara ṣàṣà wàá fetí sílẹ̀ ó jàre. Ọgbọ́n là á fi jayé. Toráyé gba mẹ̀lọ́mẹ̀lọ́. Dúró náà gbọ́rọ̀ ẹnu mi, mọ́ ṣe pẹ́nu àgbàárùn. Gbogbo tí mo wíwà yìí, ìbá dáa kí o mọ̀mọ̀ fi jẹun. Bí o bá gbọ́n kí o fi bọwọ́ àlàáfíà. Ọdẹ yìí o, bó o bá relé ìwé gíga yálà nílẹ̀ yìí àbí nílẹ̀ òkun. Wọ́n ṣe bá wọn kẹ́gbẹ́ burúkú. Àmọ́ ọba ni láyé jẹ́. Dákun mọ̀mọ̀ jalè, olè ló bọ́mọ jẹ́. Jẹ́ kí gbégbé ó mọ̀ gbébi tá a fẹ́ ó gbé. Jọ̀wọ́ jẹ́ kí kẹ̀tẹ̀ kó mọ̀ tẹ̀bi afẹ́ ó tẹ̀ ó jàre. Torí bílé ayé bá dojúrú tó ní bó lọ yàgò fún mi. Ó ké pọba lókè tọ̀sán tòru. Ó pé kó fọ́ ọ lójúlówó ọgbọ́n. Ọgbọ́n ìmọ̀ pẹ̀lú òye. Ó pé kó tọ́ ọ sọ́nà níbi ọ̀rọ̀ ti gbé ta kókó. Ọmọdé tó bọ̀ fágbà mọ́ pẹ́ láyé.
èyí tí ò ní tẹríba wọn kì í sunwọ̀n torí bọ́mọ ẹni bá jọ ni a mọ̀ wú ni lórí bó bá ya jàgùdà ohun tí ò dára ni wọ́n pélé ẹni láti kẹ̀ṣọ́ ròde ìwọ ọmọ ni ó sọ bí tá a gbé tọ́ dàgbà bèbè ṣe iwájú ni tẹ̀yìn wò kó tó súré ààbọ̀ ọ̀rọ̀ là á sọ fólóye èèyàn láyé bó bá dénú tán bóyá ó lè sọ dodidi ọmọ tá a wí fún ọba lókè jẹ́ ó gbọ́ olúwa wa ni kó sì jẹ́ kó gbà. Baramorele gbọ́ láwọn ọmọ àgbọ̀n jì mí onínúure oníwàáre ṣòwòṣòwò tí ń dáni lókòwò eléyìí góòlù tí ń fowó ṣàánú kúrú mbété tí ń pẹni gíga rán níṣẹ́ náwó náwó níbi ká gbafẹ́ pẹ̀lú ẹ̀rín tọ̀yàyà ní fi dáni lọ́lá ọ̀rẹ́ mi ni ìmùlẹ̀ mi ni ẹni tí mo lè ṣègbè lẹ́yìn rẹ̀ ọkọ dámilọ́lá yá mọ́ dámilọ́lá bàbá gírèsì mọ́ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ọmọlé fágun lókè ọjà àlùwé òsùnmọ́rẹ́ ẹ̀dọ́ nílé olósàrè ọmọ eléṣìkejìke nílé òrì ìlóró ọmọ alágogo mẹ́mú ọmọ abọ́dúdé tó relé ogbó bíkú bá pa gbádá mọ́ gbó bíkú bá pa gọ̀bìgọ̀bì ọ̀tẹ̀ dandan ọmọ Anthony tó papòdà ọmọ sìkú lédè bàbá rẹ̀ ṣẹ̀yìndòkú ìwọ ti ṣẹ̀yìndòkú ọmọ àṣelégbè lẹ́yìn rẹ mo ro tó o ṣe fún baba lọ́jọ́ tó rebi àgbáre mo ti bọ́ ọbọ lọ́jọ́ òní kó bá mi dá ọ sí lójú àwọn afibiṣó lóore ikú kan ò ní pa ọ́ àrùn kan ò ní ọ́ gbédè bí o gbó bí orógbó tí í gbó àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀ tẹ̀nà ìgbà ọdún kan ní fọ́ọ̀mù àgbọ̀n jì mí mo bá ọ délé mo rí bó o ṣe tó ọmọ akínníyàn ìwọ kì í ṣojo bí ẹ bá fẹ́ rọkọ̀ lólúyọ̀lé ọmọgbọ́láhàn ni ẹ lọ rèé bá ó ń ta dàsù ó ń ta pijó ó tún ń ta Toyota ilé iṣẹ́ wọn kì í ṣonímọ̀ọ́dàrú wọn kì í jẹ bàràǹdà lọ́dọ̀ wọn ọpọlọ pípé ni wọ́n fi í ṣiṣẹ́ wọ́n péjú owó wọn tayọ ẹlẹ́gbẹ́ wọn mo súnmọ́ wọn pẹ́ kí bí iṣan ọrùn bẹ́ẹ̀ ni mo mọ̀ wọ́n bí ẹni mowó wọn kì í ṣoní jìbìtì ló jẹ́ ń ṣe légbè lẹ́yìn wọn ọ̀gá ni wọ́n níbi káràkátà wọ́n gbàwé ẹ̀rí tó yanrantí wọ́n tún gbàwé àṣẹ ìjọba wa ìgbìmọ̀ tó ń darí oníṣòwò ló fòǹtẹ̀lù wọn ni wọ́n ṣe ń dá bí ẹdun tí wọ́n rọ̀ bí òwe tẹ́ bá fẹ́ mẹni tí ń bẹ lábẹ́ ẹ̀kú ẹni bá fẹ́ mẹja ńlá tí ń bẹ nínú ibú èèyàn tó fẹ́ máa kéwì tí ń fọhùn nídùn Adéọlá lèmi jẹ́ èmi ọkùnrin gbòòlà bíi Bájínátù ọdẹ ẹrù jẹjẹ tí ń dẹ́rù bọ́ máa jèjì nígbòho mọ̀ rẹ́ èmi ọmọ adarin fágbẹ̀ mo darin fágbẹ̀ nígbòho mọ̀ rẹ́ lọ́jọ́sí kó lè rọ́kọ́ roko fọ́ba aládé ọba tó ba nílé ó ba lórí olóko èmi ọmọ òkúta mẹ́ta òde ìkan ń ṣe mí ní ẹrọra ìkan ní ẹrọra gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan ìkan nígbà tó o mọ̀yàn kí ló wá dé gbòho mọ̀ rẹ́ ọmọ alágbàdo òde ọmọ atapẹ́tẹ́ inú omi ọmọ gègèrè lódò ó sàn yàá.